Ìdòwú Ògbólómí ṣọjọ́ ìbí lónìí o. Ìdòwú David Kúyọ̀rọ̀ lómi ṣọjọ́ ìbí nínú àlàáfíà ara. Ìdòwú Ògbó áńgẹ́lì lẹ́yìn ìbejì ìkẹta ọmọ ní í ṣe. Ìdòwú ló ní Òyìnlá díẹ̀ ní Tàlàbà nínú ìbejì. Ìdòwú okú ọjọ́ òní o. Okú ayẹyẹ ọjọ́ òní láṣẹ Elédùmarè ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. O ò ní bá wọn fọwọ́ gbòkú ọmọ sí, o ò ní fọwọ́ gbòkú aya sí láṣẹ Elédùmarè ọba. Ìdòwú o, ìwọ la fúnni lóúnjẹ má wo bẹ́ẹ̀, ìwọ ni bàbá ìbejì, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdọọdún làrórógbó, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ, ọdọọdún ló máa bẹ láṣẹ Elédùmarè. Ọkọ Kẹ́mi máa gbóhùn lẹ́nu mi. Mo dúpẹ́ àbátan olórí Ayọ̀kúnlé Olúsànyà ló ní bá ọdẹ lu bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ikenne rékè nílùú Ìjẹ̀bú. Ìdòwú ọmọ Ikenne o, níbi owó gbèsò anígi mẹ́ta, ìkan sowó, ìkan soyún, ìkan so àlárì bàbá aṣọ. Ìgbà ni wọ́n fi wọn wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ akáṣọ sílẹ̀ kẹrù bọ́ ló ṣe. Ọmọ àfikòkò wọn lẹ̀kẹ̀, ọmọ tó dọ́ba lóhùn lóde Rẹ́mọ, ọmọ àrìnkórè lọ́nà, ọmọ oyè káàkiri ara, ọmọ Ìjẹ̀bú èrè níwá o, ọmọ Ìjẹ̀bú ògògò màgà, ọmọ adìyẹ balógun omi líli, ara òrokùn ara òradìyẹ, ọmọ òwúṣẹ ní ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ má ṣe yọ̀mọ́ o. Ìwọ lọmọ Erelú Ìjẹ̀bú tó ń fọkọ rẹ̀ ṣàpènà, ọmọ ajífọwọ́ lárọra bí ẹni fọkọ yangan. Ìdòwú Ògbó ọmọ onígbò máde, ọmọ onígbò máwọ̀, àjòjì tó bá wọ gbòòrò adẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ ẹlẹ́ni Ìjẹ̀bú o, wọ́n ní tó bá wùn Ìjẹ̀bú áhùn tiẹ̀ wíníwíní, tó bá wùn Ìjẹ̀bú áhùn tiẹ̀ wíníwíní, tó bá wà wùn Ìjẹ̀bú á fi ìtókù ṣọdún Agẹmọ. Èdùmàrè jẹ́ kí n dàbí onílé yìí ni wọ́n fi ń sọ wípé o, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, itọ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. Happy birthday to you, happy birthday to you, Ìdòwú David ọmọ Kúyọ̀rọ̀, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú àlàáfíà ara. Wishing you long life and prosperity.